Adeyeyewoni. Oh, Nirisa. Olori aye hunle ohun se be ri. A kan de omo ogun wusi. Ojaja oba fidi ote janle. Oba to kole otutu ko to ririn o ko to ye o ko to ru o ko to jo ko to da omo ogun wusi. Mo lai ijoba ni fe oni olori aye ni won je. Wallahi ayi ijoba ni fe oni olori aye ni won je. Boba wusade waju re afori bale fo lori aye. Boba yibode waju re yo fori bale fo lori aye. Boba yo baba de waju re afori bale fo lori aye.